Mo kí wa lórúkọ Jésù Kristi kú ojúmọ́. Ojúmọ́ òní, ojúmọ́ ayọ̀ ló máa jẹ́. Ìtura máa dé, ìdẹ̀ra máa dé, ayọ̀ máa dé. Ìrànlọ́wọ́ máa fọ̀n fún wa nínú ilé tá a ti ń gbọ́ mi. Ẹ jẹ́ n kọ́kọ́ fi àkókò ìtọrọ gáfárà lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé ìgbésẹ̀ láti rí mi bá sọ̀rọ̀ lẹ́nu bí ọjọ́ mẹ́ta yìí tí ò sáàyè. Ẹ dákun ẹ má bínú, kì í ṣe tìgbéraga, kì í ṣe wípé mi ò fẹ́ gbé ìpè yín. Ẹ wò ó, a ṣí mi lójú sí àwọn nǹkan kan nínú ẹ̀mí láti ṣiṣẹ́ lórí ni kó lè dá fún ẹ̀yin àti èmi náà ni. Ẹ dákun, tọrọ gáfárà. Bí Olúwa sì ti ń bẹ tí ẹ̀mí bẹ ni mo gbàdúrà pé ìrètí yín nínú Ọlọ́run kò ní já sófo. Ẹ wò ó, mo rí àwọn kọ́kọ́rọ́ tuntun tí a kó wá. Wọ́n kó sínú tray bí ìgbà tí a bá fẹ́ ṣílé. Bẹ́ẹ̀ ni àwọn kọ́kọ́rọ́ yìí ṣe wà nínú tray. Wọ́n wá decorate, wọ́n kó ribbon, aṣọ, wọ́n fi decorate tray ńlá yìí. Oríṣiríṣi kọ́kọ́rọ́ ló wà níbẹ̀. Áńgẹ́lì tó dúró tì mí wá ń sọ fún mi pé kọ́kọ́rọ́ ilé wà níbẹ̀, kọ́kọ́rọ́ ọkọ̀ wà níbẹ̀, kọ́kọ́rọ́ ìgbéyàwó wà níbẹ̀, kọ́kọ́rọ́ ọmọ wà níbẹ̀. Oríṣiríṣi kọ́kọ́rọ́ la kó síbẹ̀. Ó ní a gbé wá lónìí láti pín fún àwọn ènìyàn. Ìgbà tí mo gbọ́ ilé ní ọ̀gànjọ́ òru, mo wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún gbogbo ẹ̀yin tèmi ní pàtàkì etí tó ń gbọ́ mi, nítorí tí ẹ gbàgbọ́ nù pè mí, ẹ tẹ́wọ́ yín, ẹ gba kọ́kọ́rọ́ náà. Kọ́kọ́rọ́ tí ara áńgẹ́lì Ọlọ́run wá pín láyé lónìí, ẹ ò ní pàdánù ẹ̀. Kọ́kọ́rọ́ tí ara áńgẹ́lì náà wá pín nínú ayé lónìí, ẹ ò ní pàdánù rẹ̀. Kọ́kọ́rọ́ tí ara áńgẹ́lì wá pín lónìí, ẹ ò ní pàdánù ẹ̀. Kọ́kọ́rọ́ tí ẹ ti wá tí ò bọ́ sí yín lọ́wọ́. Mo pàṣẹ lábẹ́ májẹ̀mú ìpè àti ìfihàn yìí pé ẹ gba kọ́kọ́rọ́ náà. Ẹ tẹ́wọ́ yín, ẹ gba kọ́kọ́rọ́ náà. Ẹ ń wá ọmọ, ẹ ń wá iṣẹ́, ẹ ń wá ìwé ìgbélú, ẹ ń wá àlàáfíà, ẹ ń wá ìtẹ̀síwájú, ẹ ń wá ojú rere. Ẹ gba kọ́kọ́rọ́ náà. Báyìí l'Olúwa wí látẹnu ìránṣẹ́ rẹ̀, ẹ gba kọ́kọ́rọ́ náà. Mo dúró ní Olúwa yìí lónìí, mo rán àṣẹ jáde pé ẹ gba kọ́kọ́rọ́ náà. Màmá yìí gba kọ́kọ́rọ́ tiẹ̀. Bàbá tó ń gbọ́ mi, gba kọ́kọ́rọ́ tiẹ̀. Iṣẹ́ rẹ kó gba kọ́kọ́rọ́ náà. Ìdílé rẹ kó gba kọ́kọ́rọ́ náà. Kọ́kọ́rọ́ ayọ̀ tó ti ń retí lórúkọ Jésù, gbà. Bó ti gbà kò ní bọ́ lọ́wọ́ rẹ, kò ní bọ́ lọ́wọ́ rẹ o. Lẹ́yìn àdúrà mi àárọ̀ yìí, ó jẹ́rìí sagbára Ọlọ́run ní Olúwa wí. Nítorí tí ẹ gbàgbọ́ nú ìpè yìí, ẹ ó jẹ́rìí sí agbára Ọlọ́run. Àṣẹ ọ̀run gorí ẹ̀. Ó dáa, orísun àìsàn ayé ẹ, àìsàn nípa tara, àìsàn nípa tẹ̀mí, àìsàn ní ti ìṣúná owó, àìsàn ní ti òwò, ìsun àìsàn yẹn kó gbẹ̀dànù. Ìsun ìṣòro rẹ kó gbẹ̀dànù. Ta ló lò ní láyọ̀ lórí ọmọ? Ta ló ní ayọ̀ rẹ ò ní dé lórí ọ̀rọ̀ ọmọ? Báyìí l'Olúwa wí, báyìí ni wòlíì Ọlọ́run sọ. Ẹni tó lò ní láyọ̀ yẹn, Olúwa pa lẹ́nu mọ́. Wò ó, lórí ọ̀rọ̀ ìdílé rẹ, lórí ọ̀rọ̀ ọmọ, Olúwa yóò pa ọ́ lẹ́rìn ayọ̀. Wọ́n ń dúnkokò mẹ́ òsínlé, deportation camp náà fi ń dúnkokò mẹ́, àbótí ẹ ti wà níbẹ̀. Tàbí wọ́n sọ pé ìwọ ló kàn tán máa rù lọ. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Mo fi ẹsẹ̀ jẹlẹ̀ ní ìgbà mẹ́ta nílé Olúwa yìí. Mo sọ pé a ò ní ṣí ẹ nídìí, a ò ní ṣí ẹ nípò. Ìlú tó wà, orílẹ̀-èdè tó wà, wà á dá nǹkan rere ṣe níbẹ̀ ní Olúwa wí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ó dá sọ pé kọ́bí tó rọrùn sí mi, kọ́bí tó rọrùn sí mi, ayé ìbálẹ̀ mẹ́lòmíràn o, kọ́bí tó rọrùn sí mi, kọ́bí tó rọrùn sí mi, kọ́bí tó rọrùn sí mi, ayé ìbálẹ̀ mẹ́lòmíràn o, kọ́bí tó rọrùn sí mi. Ibi tó rọrùn ní sáà tá a wà nínú